أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد أدوك الله سيود الله Ọlọ́run ọba tí ó ṣe wá ní Mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọ́ra lẹ́kùn kí àti gẹ̀ fún asọ́jà Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkí Ọlọ́run, ọlọ́run kọ́ máa bá Nàbí wa àti àwọn ará ilé rẹ̀, àti àwọn sahaba rẹ̀, àti gbogbo àwọn Mùsùlùmí tí à ń tẹ̀lé jùpọ̀ náà tí Nàbí wa sallallahu alayhi wa sallam tó fi ilẹ̀ títí ó fi di ọjọ́ ọ̀gbẹ́dẹ̀ kìyàmà Allahumma amin. À ń fi àná Ọlọ́run bẹ́ lọ́run. Ìrún Júmọ̀ àtòní tí a kì kọ́nà balẹ̀ kọ́kọ́ gbà ní ìbádà ní ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa kọ́mọ̀sẹ̀ lè ní àkímọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa kọ́lọ̀n kọ́ ọlá àjẹ́kàn oṣù rẹ̀ kọ́wọ́lá gbọ́dọ̀ láhìláhìlá ọ̀pọ̀lọpọ̀ júmọ̀ kọ́lọ̀n balẹ̀ kọ́lá kó jẹ́ ká kí ní orílẹ̀ àlàyé láháúlá wà láàkú wáta ilà bíláàrí ìlàjú. Ní ẹ̀yìn ilé nǹkan tí a fẹ́ sáré sọ fúnra wa òun náà ni wípé oríṣiríṣi aburú òun ló ti gborí social media kọ́nà balẹ̀kọ́lá kí ọ́sàánú ẹnìkọ̀ọ̀kan wa ojúṣe àwọn àáfàá ní àwùjọ òun náà ni pé gbogbo àti wọ́n bá ti lè rí àṣìṣe kí wọ́n kọ́ ní tí islam sọ fún wa náà ni pé ẹni tó bá rí aburú kan láwùjọ tó bá lágbára àti lè fọwọ́ rẹ̀ yí padà kó fọwọ́ rẹ̀ yí padà ṣùgbọ́n ní àwùjọ bí tá a wà ìjọba òun ló lè fọwọ́ yí nǹkan padà ṣùbákan náà tọ́ọ̀bà wa lágbára ọwọ́ tọ́ọ̀bà lágbára ẹnu tún lo agbára ẹnu ká sì kọ ìbàjẹ́ yìí kìí ṣe fún gbogbo èèyàn pátá ìdàkọ́mọ̀ bí albert sakoto anilbakin àbí so iṣẹ́ dáwà kìí ṣe kí bóyá gbogbo èèyàn náà lọ́jọ́ ọ̀rọ̀ èèyàn fún ṣùgbọ́n gbogbo ẹni tó bá rí wá àbàjẹ́ ọ̀ràn èèyàn ní kọ́kọ́ so ìmọ̀-ṣe-wá-sí máa pèpè o lè máa ṣe ṣùgbọ́n tó o bá rí ìwà àbàjẹ́ tó o sì mọ̀ pé bàjẹ́ ni ojúṣe rẹ ni pé kọ̀ọ̀kọ̀ bàjẹ́ láwùjọ torí pé ní ohun tí máa ń fa ìbínú ọlọ́run fún yàn òun náà ni pé kéèyàn ò rí ìbàjẹ́ kọ́mọ wa kọ̀ so kọ́nà balẹ̀ kọ́ lákọ́sàn ẹnìkọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kejì téèyàn gbọ́dọ̀ gbé sórí ẹ̀mí òun náà ni wípé gbogbo ẹnìkọ̀ọ̀kan pátá tó o bá fẹ́ correct èèyàn má lánìyàn pọ̀ fẹ́ fẹ́ ní ẹsẹ̀ sí nínú ṣùlùbù dáwà ni islam ò gbé wa kalẹ̀ wípé láti wá fi ẹnìkan sí kíni o láti wá fi ṣe ẹ̀sìn in tó ṣe tí ọ̀dà yẹn tọ́takò tẹ̀sìn òun ni kọ́ ṣàlàyé tí ọba ní ṣe pẹ̀lẹ́ sìn fìlẹ̀ kò sí tọ́kàn wà tiẹ̀ ọwọ́ n tó sì ṣe tọ́takò ẹ̀sìn yẹn nìkan ni kọ́ sọ ipe lábala bí yìí o nǹkan báyìí kò rí bẹ́ẹ̀ so kì wá sí pa fẹ́ fi hàn wípé bá a ṣe rí nì kì í ṣe pa fẹ́ fi hàn yìí pé àwọlẹ ní báyìí àbáwọlẹ rárá a mọ bá wọn bẹ lọhùn a sì gbọdọ fi wọn sí yẹyẹ so a sì gbọdọ lánìyàn pé a fẹ yẹpẹrẹ wọn ló jẹ pé ìkọ ìwà àbàjẹ láwùjọ òun náà ní kíni o ọlẹkọ nínú. Ní ìjẹta mo wo fídíò kan lórí kíní jami adigunwa so ẹnìkan bẹ́ẹ̀ wọ́n pè ń ṣáìdì so ọ sọ̀rọ̀ ipe ǹjẹ́ hadith anabi wa muhammad sallallahu alayhi wa sallam ṣe wáyí ni àbí kì í ṣe wáyí ṣé ìmísí látọ̀dọ̀ ọlọ́run ni hadith òun ni sunna anabi sallallahu alayhi wa sallam àbí kì í ṣe ìmísí ṣé tó bá wùwà á lè gbà á àti pé ṣé gbogbo ohun tí ẹ kójọ tí wọn ń pè ládìísì sọ fẹsẹ̀ múlẹ̀ wàláhì rahazim ìsọkúsọ lẹni ìsọ pátápátá gbà á tó jẹ wípé ẹni tó bá gbọ iná ìbànújẹ ńlá lọ kéèyàn wáyé pé irú aburú wo òun ló délu orílẹ̀-èdè wa ṣùgbọ́n kálukú máa ń gbọ́ nǹkan sára ẹlòmíràn máa wò pé ta bá ní áfíìsì nísìn wọ́n lè máa bú wa wọ́n lè máa ṣìkan ìwọ mọ́ bèèbù o in téèyàn bá ṣe láwùjọ tí ọba dá kọ̀rẹ́tì ẹ̀bágbára rẹ bá ṣe mọ́ kọ́ bá wàá mọ́ bí pásánátì rẹ kò sí tọ́kàn aburú yẹn lọ gbọ́dọ̀ kọ̀rẹ́tì kì í ṣe pé torí ẹ̀ ń tọ́ sọ o nítorí ẹ̀ ń tọ́jẹ́ yí pé
awon oni ajolopolo ti won o sisisi latara re sunu je yi pe jami adegun wa ko lo beru olon tolorun ba le ko la ba sori fun yan o ma nfe keyin o dupe lodo won olon keyin o si fi emi imori han olon ba ri ewon lori re to ye ko sagbeje mowo o wa tun joko leyin gba ti won ti kilo fun o pe a ma sora re mama ma wi nto mo npa esin adewu to ba esin ni le yoruba o na ni wi pe awon ti won o mo npa re ni won da si so kolon bali kola kosa na ni kokan wa okunrin ti an pe ni saidi yi o wa wi wikuwi ninu wikuwi to wi o na ni ipari suratul haqo ti fi rin le nbe wi pe anabi wa Muhammad sallallahu alaihi wasallam olon so yi pe walau taqawwala alaina ba'da al-aqawi olon so fana bi pe ti wa anabi to ba ile so nkan mi to yato si al-quran to ba ile so nkan mi to yato si al-quran olon so ninu sura yen yi pe la akhadnahu minhu al-wati abi la akhadnahu minhu al-yamin pe a fi owo to le gbawo anabi mo sallallahu alaihi wasallam afiya jio oni pelu aya yi a ri wi pe olohun pase fanabi yi pe ko si tin jade si o to wa lo mu suratu yunus nawa so sugbon mo so yi pe ki se wa si la fa se akisi ni wallahi gbogbo nti arakunrin yi so pata ko si kankan be tojo toro mo to fi oba temi mi nbe lowo re bura ko si kankan be bayi toju otoro itukutu ni nto alquran kerim to je pe ko si eni kankan to tu si waju re bo si tun koda awon afesin ta ma imam malik ni o imam shafi ni o imam abu hanifa ni o aten to yato si won gbogbo won ni won lo si bi wi pe oran yan ni keyin o lo hadith anabi wa muhammad sallallahu alaihi wasallam e wa to ri pe fe da esin ru e fe ba esin je e ti mo yi pe gbogbo nkan ti o nso fun yi pe ko da ogoro re la disi gbe wa qur'ani na si gbe wa ka wa pada awon tukutu to tun awa kan fe establish die fun eni to ba leti lati gboro yi pe jami adegun wa ni to olon lo yi said akilo ko re bi o ti e ma so itukutu ni ntun pa esin olohun o ki wo na o si lo beru olohun wallahi won awon agbalagba nle yoruba won ni mo nbo wo olohun ko ya logun odun en to ba wo pon le ma da esin ru ma wo eyan lowo nitori nto fe achieve nitori nke kan yo ku yo ko lonjo kan sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam hadithi anabi teyan o ba fi sesin yo ji awon ajo olohun ki le ri wa awa ma meri wa fun wa tori e ati ba wa ko awon kakakajo alakoko ka lo sinu alquran kerim ninu suratul hashri aya le keje olohun oba liko lan so be pe wa ma ataakumur rasul fakhudhu intana bi ba mu wa bayin fakhudhu egba wa ma nahakum anhu fantahu intana bi basi ko fun yin pa re e jawo e ma de die se ko si sunna nabi lolon so ba ni alquran kerim so olon wa ni wattaqullaha inna allaha shadidul iqab e lo beru olon e lo mo pe olon o ba like olai o ba to lagbara ni fi ya je nini saidi lo beru olon awo na kan keyan o wo na nigeria so so lumi o sugbe bi yan ba ti wa n wona ki sara ko ye kara nigeria o le wona to ra agbadun gbesi aye gan ni nigeria korin yo tun wa gbogbo social amenities a ri ko wa tun wa je wi pe e to wa confuse awon eyan ti won o fi confuse sunna nabi to je pe to ba confuse sunna nabi inu na ni lo ti won e na to ra en to lo ran si wa nu sallallahu alaihi wasallam olon ye won olon le o yo won olon lagbara o olon ma je awo na olon o ati gbogbo orilede pata ti kaloku ti n gbo wa olohun mo si wa lomo na o mo si wa lomo na o
anu awara Nigeria man sin special na lato finda ko be igba be yan ba ti e be bo na koyara Nigeria tora awule gbadun ayo na en to lo loko gba en ti o lo loko gba kolon ko je ki gugu wa ka gbadun la yin bi njo gbere ki ama kolon ko je ka gbadun aye le keji ta fi ma wi pe gugu en ti gbo mi ka lo ka share ka je ko de ti gbo awon yin pe sunana bi oran yan ni o Quran la sin ko ti fun wa aya to si tu mo ba tu o tin se wala ta ko wala ni na badal aqawi so ninu aya mi suratul azab aya 21 olon ni la qad kana lakum fi rasulillahi uswatun hasana olon ni a ri ko se daada wa fun lara nabi ti o ba fe ka ko se to ba je pa nabi o lawon oro ti yo so solon ba li ko lo so pa a ri ko se daada wa lara re sallallahu alaihi wasallam inu suratul ahzab so olon wa ni fun ta ni ora ri ko se olon ni liman kana yarju llaha wal yawmal akhir fe en ti ba ran kan ko won pade olon jo kan to si ran kan ko jo gbe al kiyama nbe saidi ati jamiu e beru olon se ran kan pe pade olon jo kan e sin joko inu yin sin dun e sin besin je wo jamiu na wa mi ri bayi so esin besin je hata ibi adanwo to wa nbe eyi saidi ngba ti o lo ohun marika si lo fi nka Quran wallahi alazim si adam gangan video won nbe audio won nbe ti si adam so yi pe o le gbagbo ya lo Quran afi ko lo nu hadisi anabi sunna ni o si sala ya lo Quran kerim e ni ko ti babun baba laarin o si nlo ohun o si fi janasi koda awon eyan to gbe video yen jade awon to gbe audio yen jade nibi ijerin ti mo tun ri lori social media mo to store ti se adam gangan so to ba je pe odo kan lo so n to ta ko ti se adam so e ma pariwo ka ki pe ah awon ni abaram ti ko ju se bi ti abaram ko ju si ko ni pe sunna nabi la fi ma to alquran kerim e re leyun e gbo ko sin to kan wa ti adam o ba ko ju be mo ba ko yin be al muhim a kan fi en je rin bi ti oro won ti ba tolorun atanabi mu ni sallallahu alaihi wasallam tori pe ki se yi ko ba yan ta mi ni pe gbogun ta ba ti wa gbo lenu eni anu afa kankan ka ma se kini o ka ma gba be a ma gba be lukuru gba to ba ti n tele tolorun ati tanabi sallallahu alaihi wasallam eleke ta Suratul Nisa aya 65 Olorun ni fala wa rabbika la yu'minun Olorun ni mu fi Olorun oba wa nabi mu fi bura la yu'minun e ti idolugbagbo ododo Jamiu Saidi ati gbogbo eni to tun joru yin nu rori pata Olorun le ti idolugbagbo ododo hatta yuhakkimuka fi ma shajara bainahum to je pe ti nkan kan ba sele laarin won iwo anabi ni won oje oludajo se tin ka ba sele ni aya nabi sallallahu alaihi wasallam tori elomi o tun go elomi go fenu hara o le ni en to lon subhan sabi ni pe ti en ba nja kon ma pa nabi ah loju aya nabi sallallahu alaihi wasallam awon to wa ni madina tin ka ba sele won ko wa ba nabi en to wa makkah kini won o se sebi eri ntanabi ba ti salaye fun ko to ku maka aba won sabi to ba travel lo be teni so riru to sele ba nabi se so fun wa ni tibi ni won o fi ma se dajo abi eni to wa ni London lapere ni isin ko wa ni ti nkan ba sele olorun ni ka ma fanabi dajo se anabi ni o lo gbe wa sanabi ni o lo gbe wa ngba ta se radio program nje ta an so yi pe anabi sallallahu alaihi wasallam ngba te le fe sojo obi re se bi alaye ni ma sojo obi re se ba nabi ti ku eni kan wa pe mi wole leyin eto eyin so pa nabi ku mo ni ro anabi oku ko lo mu bi o wa wa so awon apanle ile yoruba ati ori todoti ti won ma nlo fa awon oba na e ma so po ba ku oba waja ni ro o waja ko ogun silin ni Olorun ba le ko lato da nabi o so pe innaka mayitun wa innahum lamayitun si wa nabi o ku ni o pada ku
in ba dana bizi ku abakri bota oni man kana ya'budu allaha fa inna allaha hayyun la yamut en ti ba je ko no ba le ko la ni josin fun olon lo ba laye ti eku subun wa man kana ya'budu muhammadan fa inna muhammadan qad mat en to ba je pano bi ni ba josin fun mama do ile ti ku o ti ku so kilo ton aku olon ni won o ti le le gulu abu ododo ase Said Jamiu e ti do lugbagbo ododo hatta yuhakkimuka fima shajara bainahum ati gugbon to ba ni ruru ri yin pata to je yi pe e ma fi olon oba ni ki anabi dajo ni nti ba se laarin yin ele lori be ele ni ori be ta ni o dajo thumma la yajidu fi anfusihim harajan mimma qadait ibi ti wa anabi ba ba gboro si ti en ba ni sunna anabi ni ni kini kankan no pe a tun ri bayi bin tori pe nikini kinunu pelu sunna ile fi wona abayo pe ka sa wo gilade isi ka gba pe qur'an ni sangiliti nikan awa wi won so ninu video yen yi pe meta ni islam pin si awon sunni nbe sufi nbe shi'i nbe ati shia ati sufi ati sunni to lo pin ko si enikan kan to ni o si hadithi awon shia ka le tapo awon hadithi ko kan tabi ka awon mo wa hadithi ti ba n toka lori ola tin be fun ali awon sufi awon gangbe yi ke hadithi wa ni bo leyin ti wa ri ti yin imam malik gba shafi gba abu hanifa gba anbali gba gbogbo oro won ati kari daada ta ati fi soro sugbon aja ti o sonu ko ni gbo fere olode ama ki se tori ti yin o la wa bi segun tan se yi o tori elomi ti o pe in to n gbonu ko le ba wa gbo nkan mi awo si nu en ti yo mo wo yin ti o mo si pe fun yin la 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 keferi ga islamu ni awon le pe bo ba wo ko gbo kaluku omo yo bo lon be afani ya gofilan tatamada godani alaika tunada hadha alladhi wa'aduhu wa khawafu lil ma'ada ya gofilan tatamada iwo fonu fora ti an pe o to da ma ba lo godani alaika tunada o fe do la ti won pe ona pe hadha alladhi wa'adhu min ti afi nbo si wa si ni o ti so pe o pade olodun lo ni iyan ba ari eri leyan olodun ni ninu suratul yunus ninu aya tokunrin mu wa ti saidin mu wa awon keferi won lo n ba nabi ipe iwo anabi qur'an to n ka fun wa yi ba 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 mu nkan mi wa ko ti e so pe ona odo elomi lo ti wa to yato sodo olodun tabi ko ba wa change to no ba ni ka ma josin fo sa mo ba wa pa ro be ko ti e je pe o ba wa de die mo wa lo lo so ba na bi pe anabi wa nda won lohun pada ninu suratu yunus re aya 15 anabi wa ni olodun wa ni kul wa anabi ma so mo pe ma ye kunu li ko leto fun mi an ubadilahu min tilqa nafsi kin change e la todo ara mi seyin oni tuma yi pe o wa ni olodun subhanahu bi yi pe ko leto fun o ko lo nkan mi to yato salu qur'an ni subhanallah se tuma re ni eyin na egbe english qur'an ka lo kunu o pe le fi mo pa afa awo ni paro afa awo ni so toro ta lo fe bayi yin je ta lo fe taye yin se olodun ni ma yakunu li an ubaddilahu min tilqa nafsi in attabi'u illa ma yuha ilayya in ti an gbe wa ba mi ti an imi si ti an sokale fun mi o ni mo ntele ki se ke mo daru nu tele tele en daru lodo ara mi inni akhafu in asaitu rabbi adhaba yawmin adhim mo beru kono ba li ko lomo lo gba mi mu njo to tobi njo ti iya jo na nko mo sele si mi ti nba lo ya po lo n to lo nba ni ki ejo ko ti ma so pe olodun ni edide ni won wa kun o change wo wa ni pe olodun so wi pe wa nabi ma so fun pe to oba ile moro ara re wa to yato salu qur'an ha en ti de bi ayato ba ki pana bi oro re wahyu ni oro ta nabi ba so wahyu ni imisi latodo olodun ni o si madisi kan wa iwo to ni osa disi ni bolu ti radisi nto mu wa o ni osa disi o wa na to wa ko ti hadisi o mu bi aya qur'an so yi o wa ni awon hadisi ti ba n toka lori nti qur'an ba so o ni hadisi te gba boya to ba fi salaye alquran sugbon ti o ba fi salaye alquran yen e ni gba e si nsoro quran hadith ya nabi ko takula kai o sugbo pula kai nija
awon nkan kan benu seria olohun tori pa won pe ta ba wo ani ile itakula kai oro olohun itakula kai sugbon ipenija nbe nbe o pe la kai nija so ipenija nbe nbe ti la kai o le le pa ba emi ri ogbe nbe na awon oro olohun ki se potakula kai but la kai yi o pe nija pe oya wo na ro so kan ready lati tele mi abo ready so eleyun je ko yi wa wi pe oran yen ni ka tele sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam ninu suratul nisa aya 59 olon ni fa intanaza'tum fi shay'in te ba nfa nkan mara yin lowo farudduhu ila allah edda pada wa sodo olon war rasul atodo anabi ti o ba ni sadisi ni bo la mo doro pada si abi nte fe so fa ni isin ni pe oro sheria olohun ojo aya nabi nikan lo ti relevant te ba ni ohun lo mba nabi lo ju aye re ti o ba sa kole hadith se ba kole oro re na la ma lo refer si pada in kuntum tu'minuna billahi olohun to ba je pe ba gbo olohun gbo to to te ba gbo olohun gbo to to wal yawmal akhir ati jo gbe le kiyama a je pe te ba ti fe fank e pada si pe ki olohun wi ki la nabi wi eyin o fe kawo eyan se se be afi nta baba yin design fun yin nta baba yin design fun yin le fe ma o ke ki la baba wa si an ba bon na le si tele lo bi je pe e je ka beru olohun e meji ka bu awon agbalagba yi wallahi in benu won to je wi pe koda ko won kun o se kelo mi nbe ko je pe n to se o wa khilafi sunna so to ta ko sunna ninu won nigba titi won awon ni won ji ya nta wa njoro loni o e meji abun e je aforo ti won le awon ni won je ya gbogbo nta wa njoro loni gbogbo se patapata si ni awon to ji ya be ko ni njoro re in benu baba mi to je pe lati bare lo ti rin labe kuta tori pe yo gba sotil fatia se leyun le so yi pe ko wa ko ti a wa le won lo mo kan to to won ri gbogbo ti ata wa na ra wa le yi won ri sugbon se n to rin se lo mo ka le on ra ti a wa le to je pe elomi de be ngbu de betan won so fun pe ah lati bi odun ka bo to lohun ti ko ni ibadan to rin de mo ka ti an gba ojo na mo ra won won so fun ka ah nani agarafa se n ti an so fun pa nani agarafa ti o mo ojo ti o mo kankan ti o tun ni buka ta ati le duro di odun ti n bo se ni e so kokora ti a wa le se na so kokora ti a wa le so e foran baba le in tan so ni ke islam esin eri ni ki sesin baba e fi won le fa amruhum min allah tori ko lohun ni biale roro won sugbon wo odo to wa laye loni to wa laye loni to wa fe mo ko tin baba a ro nko ki fa baba le tori pe le ta baba ko gbe ko ni won gbe ile ti an gbe ko ni won se kini o ko di an gbe ninu suratul nisa aya 80 olohun ni man yuti ar rasul en ba ti tela nabi faqad ata allah o ti tela lo to ba je pe qur'an nikan ni olohun o ni ma so anabi ma ti tele re ninu sura mi tabatu lo sinu alquran olohun ba le ki ola ni ninu suratul anfal wa ati allah wa rasulahu olohun ni e tele olohun wa rasulahu e tele nabi in kuntum mu'minin to ba je ke mu'minin ni nibo ni wo ti wa ma fe ma ja olohun atanabi nibo le ti fe ma jo olohun atanabi olohun ni etere olohun etela nabi ninu suratu nisa aya 69 olohun to ni wa ma yuti rasulaha en ba tele olohun wa rasul to tu tele nabi ki olohun wi olohun ni fa ulaika ma alladina ani amallahu alaihim iru eni be ni o wa pelu awon to won olohun se ke fun ni jo gbe dali kiyama awon to won olohun oba aliki ola to n se ke fun ninu suratul nahl olohun ni inna anzalna ilayka dhikra si adam tu aye aye o ti e clear oro tan olohun ni awo olohun awala so dhikru kale fun wa nabi kina ni olohun so nkan kale nkan si so kale ti di meji bayi olohun ni awala so dhikru dhikru yen ni sunna hadithi anabi litubayyana linnasi ma nuzila ilayhim ko le ba ma fi dhikru ta so iran ti ta so kale fun tin si hadithi tin se sunna ko le ba ma fi salaye alquran ta so kale fun won
idan pelu aya no soto nahli yi fa sunnatu wahyun sunna nabi wahyi ni lato dolon ninu soto yunus to ntulo tele tele kini olon so nbe olon anabi ni olon wa nabi ma so fun pe se ba rin mo ngbe tele tele se mo so ru eleni ti won ba ranse si mi se mo so le kin to do mo 40 years anabi o so be imi sisi desi lato do olon olon si ni ko ma fi oro ara re ko fi salaye re ko ma fi sora yoro alquran karim hadithi wahyu ni aya to wa to mu wa to aran gogoma tolon ni wala uta ko wala alina badal aqawil olon ni kilofa ni bere e kan mu kan loke ni mu e mu kan laarin e ni mu wala toke olon ni fala uqsimu bima tubsiruna wa ma la tubsirun olon ti nu bura bo mo fi nte ri bura ti nte ri oro alquran lo be nso olon ni quran te n wo yo innahu la qawlun rasul karim oro jisi alapanle ni olo awon afa ni olon fi quran ti sodo anabi bi eni poro re ni o fi sharofa anabi tori pun ni olon fi ran pe ko bo nwi umar ibn al-khattab lo katan koda gbogbo tafasiru pata tafsiri ti tawon afa bi sale ya le quran karim ko si e ni kankan to so yi pe sunna anabi o a ni lu pelu aya ti wo tun saidi lo beru olon seyi na lo nwa seyi no lo beru olon wallahi ko si afa kankan imam qurtubi to ba ro wura ti a aye ti ron o le download e awako le tin download so hard copy ni imam qurtubi won tu tafsirul kabir tabi ko pe ni mafatihul ghaib li fakhr razi loka koda awon afon sunna ni fe ka tafsir faru razi tamasi mafatihul ghaib to nti bo si jon pe falsafa baba po ma dhalik won se ithibat sunna loka tafsir won o to ba wa mo li yo toka legbe mi to ni mu lo in fe da ko ibn kasir loka yun na loka fatihul qadir loka gugu tafasiru pata onsoro o mu eri wan bi kankanu tafsiri kankan pe en to tuba ni ninu sunna ninu awon afa ti won ti lo so oro to pa ni lekun ni oro ke yan ma so yi pe hadithi anabi o a li fi sesin sallallahu alaihi wasallam taba wa fi hadithi anabi sesin kilo wa sekun nu esin ma Umar ibn al-Khattab ko to gba Islam o lohun wa ni Kaaba anabi wa waju bayi anabi wa n ka suratul haqo tori pe ipari suratul haqo ni aya bu n se wa n gbo aya o n ti wa carry the way ara hun ti o ti lo ke ah kini nka gbo asun lemi ni pe iranijo bawon yahudi se bawon Quraishi se npe anabi lori olorin ni gbogbo ntin kalata oro orin ni kini e wola o olorun ani ke orin ni bo se nso bayi anabi si nka wa ma huwa bi qawli sha'irin ke qurani ye ma soro olorin eh umaru ni ninu emi hun o ma to ni babalawo ni kini to gbese ko ti o ba ti e so olorin yo je babalawo kila ya to tale wala bi qawli kahinin oro ti anabi ma nka Quran yi ke ma soro babalawo ti tolorun fi wa nso lolorun fi wa nso pe wala uta ko wala alaina badal aqawi to ba je pa nabi lo dada pa oro mo wa ni ti e se podo wa ni Quran ti n wa ni a ba ti fi owo to le gba mu iwo wa ni olorun so pe tanabi ba lo mu nkan mi to yato si alu Quran wa pe tanabi ba lo da oro ara re so láti tó tànàbí ti dòjìṣẹ́ ló ti di pé gbogbo ń tó jáde lẹ́nu rẹ̀ ọ̀rọ̀ lọ́ni ṣùgbọ́n ẹ dákun ta bá fẹ́ mọ́mọ lọ lékewu ẹ já mọ́mọ lọ lékewu tí ó ti kéwu yanjú kéyìn ò tó le tó àlù Quran àwọn àáfàá kàkàlẹ̀ fún wa yí pé ìmọ̀ fífín lọ gbọ́dọ̀ mọ̀ ọ̀kan ní bọ́bẹ̀ lásán kẹ́nì kọ́kàn mọ́ ní òun làáfàá òun làáfàá ó tún á lọ gbá àwọn àfọ́ olódò wa inu re ni usul tafsir wa
inu re ni nahwu wa inu re ni sarfu wa inu re ni ilmu lugha wa o yato sira won inu re ni ko olomo nasu wal manso tori pe nu nto do lori ru opada so jade bi pe nasu wa manso bo hadith ti owule exist ti owule si tele bo le si wa ma so pe hadith pa aya qur'ani re tabi ka mo ni hadith awon aya qur'ani kan me to je pe hadith lo so pa ni lo dajo mo hadith li pa aya qur'an re nti o yi yin gangan nu odidi topic ijo mi ni mo ti ti so gan tele mo ti so mo ti so nigba ta fa kan so yi pe ko si tin janasu wa man so mo ti clear re ti mo ko ri wa ti mo ti so hadith le pa ya qur'an re nitori pe wa yi lo pa wa yi re ki so ro anabi lo pa wa yi re tori pe oro anabi wa yu ni oro olon na ni o ka je pe ikan be yuta'abbadu bi tilawatihi a ma se bada pelu pa anti la wa re ta ma gba lado na lu qur'an ngbo olon so ba won obi gan na ko wa dhukurna tolo ne ma na ti olon ma ji sila alaykum na min al kitab wal hikma awon afa awon afun tafsiri olon ne yin ya wa nabi e ma na ti olon e ma ka lu qur'an wal hikma kini hikma ti me se nkan mi to yato sa lu qur'an to ju hikma lo hadith no etuma ka hadisi e ma ka hadisi olon wan to je pa nabi ba lo so nkan ti sa wa olon la ni o so ni to ka da oro ara re wo ti ese mi si la todo wa imi si loro anabi sallallahu alaihi wasallam o ka gazatu wudu ni anabi o se to ba je pe o leto fun wa jamaa gbogbo tin gbo mi to ba leto fun wa ka koyin si sunna nabi bayi ta si muje ni jogura likama awon sabi ni oba ti oko muje ki le ri wa e lo ka gasoto wood ogun wood to sele si ba nabi kan ra soro lasan eh anabi ku lo ro pe oro yin si pe o kan lo be e du lori oke e mo ku nbe titi ma fi so pe ke ku nbe a ti win ni ogun awon so baba wo pe ah a ku ti win ni sugbon nabi o ti so pe won ku nbe won wa so kale wa sile ana nsoro nkogun nijo na olon lagbara ko ma fi si iru awon khalid ibn walid ko ma fi si elemi ti kaluku o si lo be ta ti win ni awon keferi lo olon ka gbe si elemi pada kun wa lo opportunity yen ori oke ta nabi ni won do si ibe logun ti leju to je pe togun ba ile gba be wole wahala ni awon khalid o ti si lo tan bi en si gba be wole nu khalid ti gba islam gba na se bi ta musumi tin san kan ogun ibe ni ka won mo awon afa ni kini hikima to wa nbe hikima ni pe to ba je pa won sabe won ba mu je ni jo na ti en mu ni lo asipe ta nbi ba soro wa le ale fo de ngbere mu sugbon to lo n ba fi ku se re je fun won kun o le ba tun ri yona olohun pe adanwo de o sugbon mi olohun mo fe ke tun ri anu mi ke mi yo wa tan sibi to olohun sugbon ko ma je ijiya pa nbi yen mo ku nbi kan e ku nbe ke le ba mo pa nbi yi ko gbodo so pe keyin o ra soju bayi ko wa di tutu pata tabi ko wa lale bo si ni osoju nu si gboro soju toba in ni bu eni kankan bi mo se nife yin sabe to ah in fiti na yin logun die olohun wa fiti na won ko le ba tun je pe lada won o fi po tolohun ba si ba nfa won sabe eni ti o ba sabe rara ta nabi ba ni ojoko to ba eni dide yo kan yan waju olohun awon sabe gun o mu je emi lo si sugba ko le ba je pe won o tun fi ri ke olohun sugba to ba je pe ba kan lo won ni ogun ni a je pa le ma ya pa se anabi sallallahu alaihi wasallam in ta fi mo pe wa yi ni se so emi o ma so ni mu saidi ta mbere ni mo san ko saidi ni an kan ali mubarak abi nkan ni so ko tin to kan mi so in ta fi mo wi pe wa yi ni se o la ya no so tun na li yen si o adam tu be baba wa adam la gege olon ba ni ke won won tu be won ni sunna nabi o nafi ma tu alquran so lituba yina lin nasi ma nuzila ilaihim so she adam tu be ka ma fi sunna nabi tu alquran ni a je pe wa hadith lo pa hadith lo wa yu lo pa wa yu re ki soro nabi la todo ara re olon lo so oro yen kale fa nabi sallallahu alaihi wasallam kako labala be moniki se wasi imarani tori pe awon oni so ku so ti po sugba ko si n toka wa npa pe
ave ma ta sin yan teni body to ba ile so ku so npo oro olohun ti o ri be ah wallahi amadalun ke se ebu ke se ja awo clear oro olohun ah si ni wa fe fi sesin ki se pa fe fi yan sesin rara ko si n to kan wa in to wi n ta ba ti clear re ati bowo ti wa lorun kaliba ma pe oran yan ni tele sunna o wa ni anabi so wi pe la taktubu anni ema kon kan pa mi hadith yen sahihu ni o wa no sahih muslim akoko na ni pe ngba to fe so hadith oni se ba nabi on na lo so wi pe la taktubu anni shay'an gairal qur'an eh eh se ba dis ni wo mu wa so si ni o si ma dis to ni ko kiraka meji wa o ni subu yi ko ma dis to ni o kiraka merin wa so ti e bayi so won ke bi te nlo na aten to gbe o wa ko ma ya kwani to ni o ma jaja wa so won ke nte fe so nanu tori oro ajade yi won ni bibili so yi pe nti wo ba le je o le fi salejo seyin le jaja e won fe fi salejo abi se bi tori pe enikan wa ba ali ko ni ba won o le so ko si nti o si ninu alquran kerin oye wa fi han mi ibi ti olohun ti so wi pe ta ba fe ko se bready bi en se bready so bread making e wa salaye re fun mi inu aya to so bayi awon oniruro ri yin ti wa laye ti pe ali ni ko si wa la o wa nu quran ni ali bale lowo mu o wa mu lo be le se be en ti se bready arakunrin fe mo pa bready sise oni so aya quran ni lo ko tin oni so mo po lohun so yi pe fasalu ala dhikri in kuntum la ta'lamu e lo ma biri nkan te ba ma lo wa awon to mo te ba ti ma o ti soro ba si se bready nu gbogbo gbe sai lo ti so fun wa nu iwo wa ko ti hadith ni isin o wa ni anabi ni la tatu wa ni e ma kon kan pa mi to ba ti yato salu qur'an oya anabi wa ni to ba kon kan pa mi ko lo pare ngbo ti le quote addition addition la na wa quote fun addition la se kini o la quote fun alhamdulillah to ba quote addition kankan ma kaya kwani a lo si quran ni tu o to wa lo quote addition sori na si wa man suku te ni o si un ina la danwo yin quran ni para won re addition para won re ki se pa bo lohun o man tin so hikima nbenbe o pe la kai yin ni ja ni hikima nbenbe lo to a to fe ke wi ku wi mi ka wo to ma fun yin joka tuma so pe o si awa mo ese mu duka bota e lo farabale keu abo e ko oda anabi so be abdullah ibn amr ibn as ojo abu rera lo ninu hadith abu rera julo ni bi ka hadith ni abdullah ibn amr ibn as ojo anabi ojo abu rera lo ni bi ki loruko re ni bi ki konkale awon yin wa nfi nse yeye abdullah ibn amr ibn as pe ẹyin ti ẹ gọ ti yin banabi ba se bayi ẹ kọlẹ bo se bayi ẹ kọlẹ se mo ke basharu ni ẹda ni o le ma binu le je pe binu lo je ti eni ma te kọlẹ o wa pada lo soro fun banabi ke wa se bayi anabi wa ni ma kọlẹ n gba gbo mi mo inu mi dun ni o inu mi baje ni o ma kọlẹ tori pe any condition ti n ba wa la aqulu illa li haqqo nkan o ni tenu jade afi to ba je wa yi sidodo ko si nkan ti o tenu jade te bo wa lo wo fatihu makkah nigba ti yan gba makkah fana gbo to ti e ko si qur'ani o so bi ti qur'ani ti so tan fatihu makkah o so bi ti qur'ani ti so tan ga so to wudo o kan so o ka ka ogun ninu alqur'ani ni o gboro so tan re o an bi ta ti qur'ani ra so soki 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 to e pe o kan da ko nkan lasan o kan so lo ni kini kan be ti nja wudu ka wa wo boyo re sisi ni fatihu makkah ni dotolo ngba makkah pada fa nabi ti awon kan kan sele anabi wa nba won yan soro yan address awon yan e ma se bayi e ma se bayi e ma se bayi eni kan wa nbe ti an pe ni abusha o wa ni anabi gbogbo nto so ofin to so e di won ba n kole ko dadi si emi fe ma mu lo luwa anabi ni uktubu li abisha o ye ko nkan ti wa salata ro e ko le fatihu makkah so ko wo gbeyin lo wa ki lo wa fa ni bere tana bi fi koko ni won ma ko kun o le ba ko kan si alquran ko ma je pe qur'ani o dapo mo pe won ko ra nabi ile ne won tun ko alquran le kon ma lo gbe funra won sugbon gba ti en ti perfect e tawon eyan ti ha qur'an daada anabi pada si kini o fun won ni yonda kon ma ko tori ru eni to sele ni fatihu makkah yen pe iktubu li abisha
oye ko e kon ti mo so e ko fun abusha ko ma mo lo lure so sana bi oni won ko nu sallallahu alaihi wasallam so atai mo ya won eri mi ta ri nigba ta na bi jade tan laye Umar ibn al-Khattab ona se si Abu Musa al-Ash'ari pe ko wa o pade laye Umar ibn al-Khattab Umar kale Abu Musa kale kun Umar le meta Umar o si lekun ko gbo Abu Musa si padanu Umar wa pada ri Umar wa ni ah Abu Musa si mo ni o wa njo ni oni mo wa oni anabi so fun wa pe al-istidhan thalatha meta ni ka gba yon dale na le ole ti ma si lekun fa ka wole ti wa si lekun fa ka pada oni gba mu ti salama le meta Umar ni ah ni bo la nabi ti wi ba o meri wa law waji annaka wo fi yajo aw la ta'ti yan nabi bayina tabi ko ya meri wa to ba ile meri wa o je ya asa won sahaba won mo meri wa laarin ara won ni babu musa si salonu lo ba lo si odo awon ansor pe ha o kan gbande be awon ansor joko ah abu dadra wa nbe kilode abu musa oni moru ni mo so hadisi ni ah abu dadra ni ko ni di wala o ya yan mo were te ti hadisi ta ko le o ya e tele awon mo were wala ran lo ngba kaluku debe ti en ka di fin fun oke ni jo kan be anabi so bayi bi to wa ni kan kan bayi umaru ni ah se katakara ni o ti e je umaru omo ke umo bayi emi omo ai mo ye ni shuban lo wa se le la ya bakri to pa bakri o ni ah kile bi iwo so pa na bi so wa lo meni kan to wa nbe ti won oba ko le bo won o se ma e dakun jamaa akisi la pura wa si sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam ki sentani kalima tasi ni takuta so alhamdulillah awujo wa awujo eleko ni eje aforo sodo awon afa kajo gbogbo enti iba sa afa mo da soro awon afa wa nbe awon na gbo lenu won awa jigba wa omo ke osi la wa awe sa afa omo ke osi la je so to iba sa afa to ba je pe mechanic ba ni omo ju to mechanic re awon yen ti ri ke ofin le yoruba ki wa lanfani awon ti en lo joko keko won joko ko elomi pari first degree o second degree o gba doctorate won gba gugu e lori oro sharia yi na ni won gba le lori lori oro omo esin won lo waste gbe si aye won kenin ko kan wa dide ko ni o se leyun nu kini kan ko kan joko local champion adanwo ni awujo wa yi awujo omo lo ye ko je kaluku e je amo kafinta ni kafinta kam en to ba ni tawon afa ba nda yeru ti en baye je ehn afa n baye je won da yeru awon ti n baye je won baye je awon ti n da yeru nda yeru awon ti n paro fawun yen paro fawun yen iyun o so fun a wi pe won wa gba si afa si to ba lo lagbo yesu ju be lo to ba mo ke o ma lo gboro esin be n to mo ke o to lagbo yesin ma ni ki se wasa line ti enu so ki ke de kan ni ko kan de ke eni ko komi ke o emi na ti wa di keke o kike lanfani awon to wa lo jowo kale ara o e ma ja tori pa awon yen se jarabi awon yen se gba ka wa ma fenu ate ka awon afa tabi ka wa wo yi pa le gba se won se o le gbagbo yesu olohun oba le ke olohun paro olohun ni yarifaullahu alladina amanu minkum walladina utul ilma darajat olohun leyin te ba ni imani lo to lo gbagbo yesu alhamdulillah eh anabi len to lo ba do dada ru yo gbagbo ye o gbagbo yesu alhamdulillah ogbo lenu iyen ni bo si lo ogbon to ba ti ri afa atomo ke to tun gbagbo yesin ke se gbere o si o le desin se agboye re won le debi kan in to de to tu owo afa n lo wa a le tori pa won yen kan wa besin je ka ma ni awon afa wu lo la wu jo wa ani kata tun rara o rara o e je ka da oro pada si pile gbogbo na alquran pata e wu to lo ba ti n soro won olohun to ba ni etele olohun yo fa na bi tele leyin nigbo ba fe soro awon alase yo wa ni wa ulul amri minko yo lo to afun olohun yo ni wa ati ullah wa ati urrasul etele olohun wa ati urrasul o tun wa fi etele anabi wa ulul amri minko atawon alase ko wa fi wa ati u ulul amri minko si etele awon alase na no ati awon alase asibi tele talase yo mo wa ni bi pe kilo olohun wi kila anabi wi olohun fi titele o fi sodo tara ti o fi tele se tele tanabi ti o ba ni si sunna anabi ni ti o ni sadisi anabi olohun o ni fi titele si bi oro tanabi na in ti o so ni pe wa ati ullah awar rasul etele olohun atele anabi olohun wa ni wa ati ullah etele olohun wa ati urrasul estele anabi en ba ile si yato la ni pe tolohun nikan lo n fe mu qur'an yun se pa anabi ti so nu hadisi sugbon be le gba disi gbo
anabi ni ma jinre ni kan yi ko feyin ti agbantara re bayi ko wa ga sele bayi ko ma ni ma wajadna fi qur'an tabana inta batin na qur'an kala tele awo tele di anabi ti ma ko run yo waye edra ku jamaa eyan so fun o wi pe ohun isafa e wa njoko ti mo bi enikan lere lana pe ko da fi gbo program lagbaja pe jamiu se gbo program kan to se eni ni ah ustazu ko ma waste megabyte won en te ba ti ma ku so ku so lo fe so kila bro ro ma wo ke ma waste megabyte oni bi gba ti yan lorun lo joko ile oti to ni but emi mu ti o ah mo ni ala ori yin pe because awon yan kan ma ku virus ni afanu olorun be lorun gbugbo awon afa wa ti won duro tododo olorun ba ni wa pelu won wala ajo kan so re wala gbonun la ilaha illallah awon eni yi na to je wi pe boya tori nti won je ni o tori o le je aimakan wa nbe imati oto na darin wa nbe aimakanu so elekeji tori ntawon eyan o je tori ti mo pe awon hadisi kan o ba nkan ta hadisi na le mu wa pe kon ma teyan rin mo enu hadisi le ti di hadisi na le mu wa pe kon ma se gba mo sa wo mo gbogbo nkan te si fin jenu so in lo wa fi da wa la le olodun ba ni tun won se ta wa na se bi ta ku si olodun tun wa se a so pa mo o sugbon ma lo ona ti je re mo lo mercy ko wa mo fi besin je ko wa mo paro n tolorun ba ni kola ti o se ko mo fi ko mo paro re mo olodun so olodun ba ni kola dakun saanu wa o saanu wa o e wo nkan ni se e wa dawo to wa nta oro moludi ta ba n pariwo pariwo ni se ke won mo ni ko si kini kan kini n je be ngba ta la n sojo bi te le n sojo bi anabi moludi nbe bi esi ba na bi nbe o wa nuta na se ti won ti o ba sisi o wa ni sugbe wa le sojo iyan wa travel awon yan gbera nje tan badan nisin won gbera ni jerin kini ilu se bremon atojo bi abisi pa ko mara won eyin e tun jawo awa ta kere gan a gbanju beleyun nile yoruba adanwo eleyun ti wa nisin awon mo kan to wa nbo leyin tawon afo oba ma pariwo bayi in ti won o tun wa ma gbo yin ni pe koda won fe le so pe abi sinika won ti banabi se irin ajo esin nu abi esin kini ilu se bremon ni asale ni sinega ilu ti o si nu on ilu ti won ka kun lu re kini en lo se nbe ko buri yo sare le lojo sin fun anabi ni e ma di gbadagbon lo duru bi ke pe en lo bi kan ni tesin lani yan tesin toju makkah madina ati palestine lo ki wa lojo bi anabi se sinega won ti banabi te ba to wa nwe awon dede ni won ma won foto awon saudi kan e ba awon yan wa ni haram ni sin awon yan do waju madina won do won a po se omo laba lo ni kan po se bi lu ajoji ni kaluku wa nlo e ba do me ke ba se ala muhammad se ijoba saudi lo ni ke se kidi te ba ti to wa le fe se na e wa on the 12 won ba nabi se bi gugu ayo se njo kan na papo ga awon yo se ti o fi dinu ramadan ni se ojo binu oya o te ba ti to na be se ka won ko da on the 12 di bi polon to wa mu yin on the 12 ga ko fe se mule pin yan ba nabi ko siri waya kankan to fese mule itilafu nbe lodo awon afa on the 12 fese mule pe nanabi jade laye ni itilafa ti nbe lori ojo bibi re ase tori eyin molidi ni ke ma ba fi le roro so afanu olodun be lohun olodun ko sane ni kokan wa o je ka mu toro lo toro ka le tele ka mo ro ni ro ka le ku nbe wala ajo kan so re wala gbonun la ilaha illallah akiyesi lele keyeseja to ba mo po lere ati fi number wa be on wa pe wa ka jo soro so ti ye bayi bo fe ka se symposium a lo police station ni a keri jade sunna bi to ba ti re nkan ti n se pe ti kini kan ko sa gbo sunna ni sunna le ri lo ni ko si bi te koda be lo ji se bremon yas a hun ni e lori oro sunna te ba lo ji to a je po bata ko sunna o a hun ni e be lo ji se o ti ja ni a hun ni e so ki sa wa la hun ni e ri ni to ba ti le gberi mu ninu sunna o ri ri o mo pe si ni bo ba pade ota o bi go danu ni afanu olodun be lohun gbogbo àwọn àfáwà tẹjá àfáà súná ọlọ́run bá ni wà pẹ̀lú wọn wọlé àjọ kan so rẹ jami lọ túbà ọlọ́run rí ẹ̀wọ̀n lórí rẹ lọ́dọ̀ ṣe ìmọ̀ràn ẹlẹ́yà wọ́n sì pèsè àkẹ́sì ìjọ náà kọ ẹ kó tún máa dẹ̀sìrú mọ́ máa ṣe comparative ẹ jẹjẹ má gba àwọn àfáà bú wọn náà wà mí rí báyìí wà mí rí báyìí ọlọ́run sànú wa o ọlọ́run bá ni tán ṣe o táwa náà ṣe o la haula wala quwwata illa billahil azim subhanaka rabbihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk subhan rabbika رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين